Ba o ba ba onile. Eka so wani o. Eka so tani tani. Ti bori lo. Ti baba ri o kan leri ni ori re buru ni to n kale ko bi o le. Abe jo to ni jo sha awon te su bere da won sale won tu ti gbara won ja. Ki lo wa fe ki mi se fun won tan ma gbara won ja. Abe jo won e won ti gbara won ti sha won e jo mu ko fi kan gba mi si le fun bi eseju kan eseju mi. Ki n gba o sinu ile. Abe ri ragalada. So mo boro le se je ni. So mo kan ti oju mi ri kin to do nile. Aburo ke mo rin lo titi mo ri ile mo wa fi sibi. Ah, o da gbo re o. Je won wa so kini kan fun o. Mo be mi le bi ofun. Ibi ise bi kokoko to le fun pamọ si. To ba fe ibi kokoko ko mo lo do ga oke loke. Ka ko ni jo na. Mo be mi kan bo se pa mi. Ijo baba, ijo e shan mi. Kan mo pa. Tori wo ile. Okay. O da ko ri re fe buru ala. Hello? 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 Iwo arakunrin so fe. Good morning, please. I need your help, please. They are fighting down the street. Can you just please allow me to enter? Joki jaye kan fi pari. Ma wo ebo. Oro re si wa wa to sirun. Sugbon se bi se bi to le duro si. Mo fo Olorun ba be o, mo be mi. Please, Joki, kan je kin wole ko kan fi pari. Joki, mi o ni pe. O mo pe lady ni o lo rin kakiri lawon togi fi bere ja na fi ka omo gboro o mo pe lady ni o kokura ko n bijo ran dan dan o wo em on the tree si si mi did you call me iwo ni mo pe wa bo se n lo bele re kan kan je mi pe tin kan ba si o eleda mi no eleda mi o ni dun si be ni mo po bi mi obirin tun ni o bi wakati melo lo fe lo nbi ko ni pe kija yen ko fi lole ko ni pe kija fi lole iya ko ni pe bi mi se wa nwo ja mro pe yo lole loni o yo fe toju ojo meta sojo merin ko to le lo I don't even care o se won nikan ba won rere no wa emi nikan ni emi nikan ni ngba o sinu ile ibi ti wahala wa wa na ni pe hun laso obora bi fun o mi ko mi o ke washo sun Yeah! Washer soon. Me on washer. Ah! Ori duro mi mo se o. Emi ni washer soon. Tu ke fo ni. Ah, wole. Wole emi ni washer soon. Ah, washer soon bo emi ke. Eri kan. Ka mo to di wa lo po mo lomo laarin igboro. Isiku mi gan enu re o ni dun. Act conscious. Ko ba mi pa ni. Sanu mi. Mami. Ore mo seyin mami. Ah. Mami. Ejo e. Opo lori buruku ni e. Ta ni yala ja e. Oju e, oju e ma bo nsin. O ti pa onda. Se bayin le wa te soro tutu e ni street on fa. Baba, da ke nu e be wo. Wo, babe, nice job first. Nice one, nice one. Baba, show di baba, baba o shi. Se mo pe to a pe to to, awon bibin le mi wo fe pa mi. Se mo ka du baba so fun mi, baba so fun mi ke mi lo bogo go. Wo na o ma lo bogo go si. Show di round baba, iru awon baba da da. Iru won no ma fe gba nsise, to ma so pa dodo to ma fo to bo bi resu. Iru won no ma je lecturer, ta won mo school, ta ko tun pe won awon omo won fe ni carry over. O mo ba pe lecturer ejo sanu wa. Se mi lo ma so fun mi. O ti ye lati ile to fe yin le, to ni kan to ma fi di. Je ki so ko fun iru won ma se tit for 30 na. Won je ko to ma be se lore to won ba ni ko to fe gba lowo e won ni se ore iru awon baba lori brooklyn to ba so ni se ma fog mo lori oro pe mo wa be sere bi ni omo so mo ko nbe so fun e baba ile no mercy ni o we go kill am for here tell you are the para ogbeni o ma ku le ni ko soro lori e ko se ni to le ba wa so o ma ku le ni babe calm down calm down je ki so nkan baba je ki so nkan fun e sori the only thing to le se to le mu mi nu mi yo se bo se wa ni pe to ba ni eyan kan to ko le pe to ko le ba mi soro itunu to je to le je kinu mi kan but without that baba ma fo igi mu lori ma fo igi mu lori mo ni mo pa mo ni iya bibi ah phone wa la ko mi e pe iya bibi phone wa la ko mi e tu mi lowo kinu mi kun ra mi jawe ni mi lock e mi lock phone mi sa kele mo ko yan dada mi lock phone iya bibi yo be mumu. You think say they wise? You are a mumu man. Say like you, yeah. Anisha de lo ni pe kin wa si bi bayi. Yeah, yeah. You are ti Sade yen mi ranti won mo o. O lo mi lara o pupa bayi. Eh, ah, sister Sade. Won se jare mi ti ranti won mo. Pa.
Hello. Hello, my cousin. Hey, do you have a ambassador? Yeah, Bibi, you talon sorrow. What you ati dabe? Hey, wo babo nile, eh, babo nile. I want to pa. Ben, ni want pa bye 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 bye. Sugar. The only thing, oni pe a suffering pe to ba ni yon to le pe, to le bawa sorrow tutu. Shoti yin, to le muki nuwa rosi. On la fini kape. Koni da fe yon ati babo nile. Yes! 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 Ki lo kan pa lu babo nile? Eh? Ki lo se le mi ya bibi temi se wa papa mo ti babo onile e fe je ya be fe je e ma je nbe se pe o isiku eyin ati babo onile isiku yin oni da e pa danu ki lo wa pe mi e ja danu jare e se anti e ma je e pe npo ju ati isaki o pe ni fun ale pe o mi se pe rara yes oh god o ye tu kini owo mo jari ya bibi e ba ntu oro tutu wa lenu re e ba ntu ki mo ba temi lo afa bibi. You know what that ya bibi talking? Ya bibi ni pe isiku mi ati egun ni se ori. Ah!